One day your country will not die. O so pe di e ni e ki lo je mo fe ko mo pe di e yen o se ra lo ja saju ni mi o se so pe ta de wa le a ju ba ba o ni I ba ya ju ba mi o ko mo pe de wa le e ba ta ju ba ba mi I love them you call me ji I love them my papa igi gugute ko se mi we le ko ba ti mi gugute ara e mu mi I love them you I love them my papa gugu be yo ko ba so pe temi akon ni awo lo un ba oni iba jojo ko so so ni mo gba lo oni so wọ́n láì já láì tó bá rí ní fi àkọ́dé àgbàtì àṣẹ lẹ́yìn akẹ́yìn ayé rẹ̀. Mẹ́lú ní tó mọ̀ kó mọ̀ ọ́rọ̀. Omi mi rántí ọjọ́ sí. Kábíyèsí ọ̀rọ̀ láàrin. Adéyìí ń ta bàbá mi. Adéyìí ń ta tàbí. Mo pé kábíyèsí ọjọ́ ọ̀kan. Mo ní bá mi òwúrọ̀ láàrin Adéyìí ń ká. Bẹ́ẹ̀ ṣe ń pariwo lágbájá tẹ́ ń pariwo tá mẹ́jú. Ẹ máa pariwo èmi náà. Òjò ní mi ní ọ̀fẹ́ ní nǹkan ṣọ̀tà aṣáájú. Ọ̀rọ̀ yín dàbí iléeṣẹ́ AIT ni, bí iléeṣẹ́ TVH ni, bí iléeṣẹ́ CNN. Anybody tó bá ti gbọ́jà tó ń ta tó ti gbé wá bá yín, làkọ́dé àbáṣì ni kẹ máa polówó. Òjò ní ẹ̀bẹ́ ní nǹkan ṣọ̀tà ti bẹ́ olóyún ọba. Promoter ṣáàlì promoter ń jẹ́. Ẹni ní òṣìṣà lẹni rẹ̀ láti polówó. Mo sọ bẹ́ẹ̀ fún kábíyèsí òwúrọ̀ ọ̀làwà. Wọ́n sọ pákọ̀dé àbáṣe ibi tó ń sọ̀rọ̀ dé. Ó yẹ mi dájúdájú láìpẹ́ ní kábíyèsí òwúrọ̀ ọ̀làwà lọ́n bá mú bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ mi. Wọ́n pariwo akọ̀dé àbáṣe aṣáájú. Wọ́n náà mọ́ wá ní o. Mo ṣeré gbàláyé mi lọ́wọ́. Ọmọ ṣàkóso ní jágá bá nù jájá. Èmi máa ti ní ọkọ máa fi mú. Ẹ má bọ̀rọ̀ ọgbà ọ̀sùn dé. Èèyàn kan bá fọ owó púpọ̀ ọ̀sùn dé. Láti jájá bá nù rẹpẹtẹ. Láti jájá bá nù rẹpẹtẹ. Ẹ wá ìṣeré fẹ́ràn ayé mi. Ẹ̀yìn mi fọ́dà ayé mi. Thank you.
I'm gonna go to the hospital.